bàbá wa ẹ bá wa dárúkọ yín fún àwọn èèyàn tó ń wò wá nílé. Adéọlá Ọlọ́kọ̀ tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá wa Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Aláyélúwà Ọba Sàlíù Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ àkọ́kọ́ òní orúkọ tèmi. ẹ sì gan ni bàbá wa a rí i pé ńgbà tí awuyewuye ọ̀rọ̀ ti ń lọ káàkiri nílẹ̀ Yorùbá torí pé kìí ṣe Ìbàdàn nìkan ló kàn, gbogbo ilẹ̀ Yorùbá ló kàn àti gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáyé. àwa rí i wípé bàbá wa Olúbàdàn wọ́n gbé ìgbésẹ̀ lé lórí. bó o ní ọ̀rọ̀ náà ṣe jẹ́ gan-an. ẹ ṣe àtọkùn. Ìbàdàn ní olú ìlú gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, nílé lóko lókè lẹ́yìn odi. Gẹ́gẹ́ bí bàbá wa kábíyèsí ṣe sọ fún gbogbo àwọn ará ìlú, olóyè Sunday Igboho tí ó wà ní Kòtónú kó tó di pé ó lọ síbẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń rọ́ wá sí ààfin Olúbàdàn láti sọ fún bàbá wa pé kí wọ́n jọ̀ọ́ jàre kí wọ́n dá sí ọ̀rọ̀ yìí. Yorùbá bọ̀ wọ́n ní àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun kí ó wọ́. Wọ́n sọ oríṣiríṣi nǹkan tí wọ́n fẹ́ kí bàbá wa kó ṣe níbẹ̀. Ṣùgbọ́n bàbá wa sọ fún wọn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí kò ní ìkìmí kankan tí àwọn èèyàn ń sọ wípé wọ́n fún àwọn ní 50 million kò ní í ṣe owó kíni. Tí èèyàn bá ti débi tí irú àwọn bàbá wa Olúbàdàn bá ti déhùn, kéèyàn ó bẹ̀rẹ̀ sí máa wo ojú Ọlọ́run òní àti pé kí ni èèyàn fẹ́ fi owó irú yẹn ṣe ní 90 ọdún 90 years and above. Nítorí ìdí èyí bàbá wa sọ yìí pé gbogbo ẹni tó bá wà ní Ìbàdàn pátápátá yálà Yorùbá ni o, Ìgbò ni o, Haúsá ni o, Fúlàní ni o, Ìbíbíò ni o, Ìjọ ni o, tó wà ní Ìbàdàn, tó ń ṣiṣẹ́ ní Ìbàdàn, tó níyàwó ní Ìbàdàn, tó bímọ sí Ìbàdàn, tó kọ́lé sí Ìbàdàn, gbogbo wọn náà ni wọ́n jẹ́ ọmọ Olúbàdàn. A ò gbọ́dọ̀ sọ wípé láburú gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ wọn. Bí ohunkóhun bá wà tí ìjọba bá ní lórí Sunday Igboho, èyí tí a sọ ni pé ká jọ jókòó sọ ọ́. Yorùbá bọ̀ wọ́n ní ìdí la fi sọ, àmì ìjókòó ẹnu la fi sọ, a lè jókòó sọ náà ni. Nítorí ìdí èyí ló jẹ́ kí bàbá wa gbé ìgbésẹ̀ wípé kì í ṣe pé àwọn gba àbọ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ ń bá gba àbọ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ènìyàn, ẹnu rẹ̀ ò ní yá láti sọ ọ̀rọ̀ tí a sọ yìí. Kì í dẹ̀ ṣe pé nítorí pé bàbá wa sọ, àwọn èèyàn kan náà ń ṣiṣẹ́ lábẹ́nú tí àwọn èèyàn ò mọ̀. Iṣẹ́ tí àwọn ọmọ bàbá wọn ò ní wọ́n jẹ́. Ní ilẹ̀ èèyàn dúdú, èèyàn ń fi ọmọ rẹ̀ lẹ̀ fún ẹkùn pajẹ. Ìdí rẹ̀ tí bàbá wa kábíyèsí Olúbàdàn àti àwọn ẹ̀mẹ̀wẹ̀ wọn tí wọ́n fi gbé ìgbésẹ̀ akin láti rán àwọn èèyàn lọ sí ìlú Kútọ̀nù ní orílẹ̀-èdè Benin láti lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ní kóòtù rẹ̀. ẹ ṣé bàbá wa, tá a bá wò ó a rí wípé ìgbà tọ́rọ̀ yìí ó bẹ̀rẹ̀ ni bí bàbá wa olóyè Sunday Igboho bí wọ́n ṣe lọ sí Ìgàngàn nígbà tí wàhálà àwọn Fúlàní ń pani lọ́tún pani lósì. Ǹjẹ́ gbogbo awuyewuye ṣé ó dé ààfin lọ́dọ̀ bàbá wa Olúbàdàn nígbà náà bí? Oríṣiríṣi èèyàn ló ń wà nígbà tí àwọn èèyàn wá tí wọ́n jẹ́ ẹ̀yà Haúsá, àwọn ẹ̀yà Fúlàní náà wá sí ààfin bàbá wa Olúbàdàn. Bàbá sì fi ń dá wọn lójú wípé ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ẹgbẹ́ ilé ibà àwọn míì ti fẹ́ Yorùbá nú wọn. Wọ́n wá níbo làwọn fẹ́ lọ. Wọ́n ní kódà tá a bá lọ sí àríwá Nàìjíríà ìyẹn ní north, wọn èyí jẹ́ káwọn olú ọjọ́ mẹ́ta àbújọ́ mẹ́rin bẹ́ẹ̀ tí wọ́n ní níbo lẹ́ padà sílùú yín, ẹ máa lọ sí Ìbàdàn tẹ́ ti wá o. Wọn kà wọ́n kún aráàlú mọ́. Tá a bá wá fẹ́ kí ìfọwọ́sowọ́pọ̀ tó gúnmọ́ wà láàárín àwọn èdè oríṣiríṣi tó wà ní ilẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ àsọdodo ohun tó fà á nìyẹn. Tí ò bá sí wàhálà tó ṣẹlẹ̀ ní Ìgàngàn, Sunday Igboho ò ní jáde. Wọ́n pa àwọn èèyàn níbẹ̀, wọ́n bà nǹkan oko jẹ́ níbẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀ sí í bá àwọn obìnrin sùn láì nídìí. Kò sí ẹnikẹ́ni tí ó jẹ́ ọmọ ènìyàn gidi tí orí rẹ̀ kò ní sọ wípé kí ni ó fa gbogbo eléyìí. Èdè tí Sunday Igboho fi wá nìyẹn. Èyàn lè mọ̀ like Sunday Igboho, ó lè ti ṣe ẹnìkan kan rí tàbí kó tiẹ̀ ṣe insult sí ẹnìkan rí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ eléyìí ẹ jẹ́ a ṣe làákàyè. Ohun tí bàbá wa kábíyèsí sọ òun nìyẹn. tó
gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá ẹ rí wípé ìtàn Yorùbá èmi ààrẹ Lájí Abbas ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn mo máa ń sọ fún wa yìí pé káwádìí ohun gbogbo dájú nígbà tá a bá jáde tá a bá sọ̀rọ̀ yìí pé bẹ́lẹ̀ ṣe rí ni o ẹ̀yin ò ní nífẹ̀ẹ́ ìlú ju ọba ìlú lọ ìdínú tó pé bàbá wa gẹ́gẹ́ bíi bàbá àti ọba fún olóyè Sunday Ìgbòho Olúbàdàn gbé ìgbésẹ̀ pọ̀lọpọ̀ àwọn ọba iná wọn sì tún gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ náà ni bàbá wa Ọ̀nìrìṣà àti bàbá wa Aláàfin ọ̀nà oníbodè Ìgbòho àwa ń dúpẹ́ ò lọ́wọ́ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kádé ó pẹ́ lórí o bàbá wa kábíyèsí ọba Sàlíù Àkànmú Ajé Ògúngúnnísọ̀ àkọ́kọ́ bàbá wa ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí kó tó bá mọ̀ ta àtàrí. Adéọlá Ọlọ́kọ̀ òní orúkọ tèmi mo jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá wa kábíyèsí Olúbàdàn Ìbàdàn.